bá a ti mọ làáké ẹlẹ́rìí ò lè ké bí erin, ṣòkòtò tí ṣiṣẹ́ àrán ó ṣe wá dàkísà kanú oko. ẹ gbọ́, ẹranko wo ni Yorùbá ń pè ní ẹ̀lírí? ẹ jẹ́ sáré sọ̀túnmọ̀ òwe yìí. wọ́n ní bá a ti mọ làáké ẹlẹ́rìí ò lè ké bí erin. ẹ̀lírí jẹ́ ẹ̀yà ẹranko kékeré kan tó fara jọ eku àmọ́ ó kéré bíntín gidi gan. bó bá sì pariwo igbe rẹ̀ ò lè tó igbe erin. bẹ́ẹ̀ ni la fi wá fi ṣe àfiwé mọ́ ènìyàn wípé èèyàn tí ò lówó àbí ibi tówó rẹ̀ bá mọ iná ní ó rìdé, àbí èèyàn tí ò lè pariwo jù ibi ó bá ké mọ iná láriwo rẹ̀ ó dé. àwa tún wá sọ pé ṣòkòtò tí ṣiṣẹ́ àrán ó ṣe wá dàkísà kanú oko. a lè fi wé pé bíi nǹkan tá a lò tá a fi ṣiṣẹ́ tó wá jẹ́ pé pàtàkì tí wá ṣiṣẹ́ ọ̀hún tán tá a ti wá rèrè ń bẹ̀ nǹkan tó jìṣẹ́ jìyà àmúwálé. a lè fi hàn wé bí ọkọ́ tí àgbẹ̀ fi sóko